Learn Yoruba with me. 1 hour. Orúkọ tèmi ni Ayọ̀. Lónìí a máa kọ́ bí a ṣe máa ń sọ orúkọ wa fún ọ̀rẹ́ tuntun tá bá ṣe pàdé. Yálà èèyàn tuntun tá bá rí lọ́nà. Ẹ jẹ́ ká lọ. Orúkọ mi ni Lara. Téèyàn bá béèrè lọ́wọ́ ẹ pé kí lorúkọ ẹ, èèyàn yẹn ń sọ wípé what is your name? Kí lorúkọ ẹ? A máa dáhùn wípé orúkọ mi ni Lara, orúkọ mi ni Faith, orúkọ mi ni Bíṣí. Bí àpẹẹrẹ, kí lorúkọ ẹ? Kí lorúkọ ẹ? What is your name? Kí lorúkọ ẹ? Báwo? Orúkọ mi ni Adé. Báwo? Orúkọ mi ni Lọ́lú. Ní ìsìn tá ti mọ orúkọ ara wa, a lè jọ ṣeré papọ̀ bí Dara àti Lolú ṣe ń ṣeré. A dẹ̀ tún rí Bíṣí àti Lara, wọ́n ṣeré nítorí pé wọ́n mọ orúkọ ara wọn. Èmi fẹ́ jẹ́ ọ̀rẹ́, èmi fẹ́ jẹ́ ọ̀rẹ́, èmi fẹ́ jẹ́ ọ̀rẹ́ lónìí. Ṣé wọ́n máa jẹ́ ọ̀rẹ́ mi? Ṣé wọ́n máa jẹ́ ọ̀rẹ́ mi? Ṣé wọ́n máa jẹ́ ọ̀rẹ́ mi lónìí? Ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi, òwò ni, báwo ni, báwo ni, báwo ni? Kí lorúkọ rẹ̀? Kí lorúkọ rẹ̀? Lorúkọ rẹ̀? Kí ló jórí ẹ̀? Ló jórí ẹ̀? Kí ló jórí ẹ̀? Ló jórí ẹ̀? Èmi fẹ́ kó jẹ́ ọ̀rẹ́ mi. Èmi fẹ́ jẹ́ ọ̀rẹ́ mi, fẹ́ jẹ́ ọ̀rẹ́. Ṣé ká jọjọ rẹ̀? Ká jà ṣeré papọ̀. Èmi fẹ́ kó jẹ́ ọ̀rẹ́ mi, ìwọ fẹ́ jẹ́ ọ̀rẹ́ mi. Èmi fẹ́ kó jẹ́ ọ̀rẹ́ mi lónìí. Ṣé wọ́n máa jẹ́ ọ̀rẹ́ mi? Ṣé mi lè jẹ́ ọ̀rẹ́ rẹ̀? Ṣé wọ́n lè jẹ́ ọ̀rẹ́ mi lónìí? So much fun! Tá bá tún fẹ́ mú lọ wájú díẹ̀ sí i, a lè ní báwo ni? How are you? Ọ̀rẹ́ mi, báwo ni? My friend, how are you? Báwo ni? Báwo ni? Kí lorúkọ ẹ? Kí lorúkọ ẹ? Kí lorúkọ ẹ? Orúkọ mi ni Lọ́lú. Mo fẹ́ ṣeré bọ́ọ̀lù. Kí lorúkọ ẹ? Kí lorúkọ ẹ? Sọ fún mi. Orúkọ mi ni. Orúkọ mi ni. Orúkọ mi ni. Mo sọ fún ẹ. Orúkọ mi ni. Orúkọ mi ni. Orúkọ mi ni. Mo sọ fún ẹ. Mo fẹ́ Lara. Lọ́lú, Mo fẹ́ Lara. Bíṣí àti Lara. Báwo? Orúkọ mi ni Bíṣí. Orúkọ mi ni Lara. Ní ìsìn tá ti mọ orúkọ ara wa, a lè ṣeré ìdìbọn papọ̀. A lè dìbọn dókítà, a tún lè dìbọn ọlọ́pàá, a lè dìbọn pẹ̀lú àwọn ọ̀rẹ́ wa, a tún lè dìbọn bíi pé a wà lọ́jà tá à ń ra nǹkan. Ṣé fẹ́ ṣeré? Ẹ jẹ́ a jọ lọ. Bẹ̀rì bí ọlọ́pàá, bẹ̀rì, bẹ̀rì, bẹ̀rì. Bẹ̀rì bí ọlọ́pàá, bẹ̀rì, bẹ̀rì, bẹ̀rì. Ọlọ́pàá tó wà ní ojú ọ̀nà. Bẹ̀rì bí ọlọ́pàá, bẹ̀rì, bẹ̀rì, bẹ̀rì. Ìwọ lè ṣe nǹkan kan tó bá fẹ́, tó bá fọkàn sí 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 tó bá fẹ́, fẹ́, fẹ́. Bọ̀wọ̀ bí dókítà, bọ̀wọ̀, bọ̀wọ̀, bọ̀wọ̀. Bọ̀wọ̀ bí dókítà, bọ̀wọ̀, bọ̀wọ̀, bọ̀wọ̀. Dókítà tó wà nílé ìwòsàn. Bọ̀wọ̀ bí dókítà, bọ̀wọ̀, bọ̀wọ̀, bọ̀wọ̀. Ìwọ lè jẹ nǹkan kan tó bá fẹ́, tó bá fọkàn sí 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 tó bá fẹ́, fẹ́, fẹ́. For be Apollo, for, be Apollo, for. Ọpọlọ kékeré tó wà lórí omi.
kékeré tó wà nínú mi. Wẹ́bí ẹja wẹ́wẹ́. Ìwọ lè jẹ́ nǹkan kan tó bá fẹ́, tó bá fọkàn sí tó bá fọkàn sí tó bá fọkàn sí tó bá fọkàn sí. Dókítà bọ̀wọ̀ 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 bí dókítà bọ̀wọ̀ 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 dókítà tó wà nílé ìwòsàn bọ̀wọ̀ bí dókítà bọ̀wọ̀ bọ̀wọ̀ bọ̀wọ̀. Ìwọ lè jẹ́ nǹkan kan tó bá fẹ́, tó bá fọkàn sí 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 tó bá fẹ́, fẹ́. Ma fẹ́. This means I want. Let's learn how to use it. Ẹ káàbọ̀, lónìí a máa kọ́ bá ṣe ń lo mo fẹ́ nínú ọ̀rọ̀. Tí ènìyàn bá nílò nǹkan, ó máa ń fi mo fẹ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀. Èyí túmọ̀ sí ní èdè Gẹ̀ẹ́sì I want. Dára ń fẹ́ nǹkan. Kí ni Dára fẹ́? Aha! Dára fẹ́ jẹun. Dára máa wí pé mo fẹ́ jẹun. Mo fẹ́ jẹun. Bísí, kí lo fẹ́? Mo fẹ́ mu omi. Mo fẹ́ mu omi. Aha! Omi ni Bísí fẹ́. Omi ni Bísí fẹ́. Mo fẹ́ tọ̀. Mo fẹ́ tọ̀. Mo fẹ́ tọ̀. Bísí, kí lo fẹ́? Kí ni Bísí fẹ́? Mommy, I need to go to the bathroom. Aha! Bísí fẹ́ yàgbẹ́. Mo fẹ́ yàgbẹ́. Mo fẹ́ yàgbẹ́. Kí ni Dára fẹ́? Kí ni Dára fẹ́? Mo fẹ́ jókòó. Mo fẹ́ jókòó. Mo fẹ́ jókòó. Dára àti Bísí, kí lẹ fẹ́? Kí lẹ fẹ́? Kí ni Dára àti Bísí fẹ́? Wọ́n fẹ́ ṣeré. Wọ́n fẹ́ ṣeré. Wọ́n fẹ́ ṣeré. Dára àti Bísí fẹ́ ṣeré. Mo fẹ́ ṣeré. Dára, kí ni o fẹ́? Dára, kí lo fẹ́? Kí lo fẹ́? Aha! Ó fẹ́ kàwé. Ó fẹ́ kàwé. Bísí, kí lo fẹ́? Bísí fẹ́ sùn. Good night. Mo fẹ́ sùn. Mo fẹ́ sùn. Mo fẹ́ jẹun, mo fẹ́ jù, kí ló fẹ́, mo fẹ́ wọlé, mo fẹ́ lóyún, kí ló fẹ́, mo fẹ́ ṣeré, kí ló fẹ́, mo fẹ́ sùn, mo fẹ́ sùn, mo fẹ́ sùn, mo fẹ́ sùn.
fẹ́ jọ, mo fẹ́ jù, kí ló fẹ́, mo fẹ́ wọlé, mo fẹ́ lóyún, kí ló fẹ́, mo fẹ́ ṣeré, kí ló fẹ́, mo fẹ́ sùn, mo fẹ́ sùn, mo fẹ́ sùn, mo fẹ́ sùn. Hi everyone! Numbers in Yoruba! One in Yoruba is okan, okan. Two in Yoruba is eji, eji. Three in Yoruba is eta, eta. Four in Yoruba is merin, merin. Five in Yoruba is arun, arun. Six in Yoruba is efa, efa. Seven in Yoruba is eje, eje. Eight in Yoruba is eje, ejo. 9 in Yoruba is esan, esan. 10 in Yoruba is mewa, mewa. Numbers in English and onka, onka. That's how we say it in Yoruba, Yoruba. Numbers in English is onka, onka. That's how we say it in Yoruba. Ìwọ mọ̀ọ́ká, èmi mọ̀ọ́ká, ọ̀ǹkà, ọ̀ǹkà. Ṣé wọ́n lè kà? Ọ̀ǹkà. Ṣé wọ́n mọ̀ọ́ká? Ọ̀ǹkà. Èmi mọ̀ọ́ká. Ọ̀ǹkà. Ọ̀ǹkà. Èmi mọ̀ọ́ká. Ọ̀ǹkà. Èmi mọ̀ọ́ká. Ọ̀ǹkà. Ṣé wọ́n mọ̀ọ́ká? Ọ̀ǹkà. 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 Ọ̀kan, èjì, èjì, èjì. Ẹ̀ta, ẹ̀ta, ẹ̀ta. Ẹ̀rin, ẹ̀rin, ẹ̀rin. Àrún, àrún, àrún. Ẹ̀fà, ẹ̀fà, ẹ̀fà. Èjì, èjì, èjì. Ẹ̀jọ, ẹ̀jọ, ẹ̀jọ. Ẹ̀sán, ẹ̀sán, ẹ̀sán. Ẹ̀wá, ẹ̀wá, ẹ̀wá. Ápù mélòó ló wà níbí? Ọgbà, ọ̀kan, ọ̀kan. Ìmọ̀ omi mélòó ló wà níbí? Ọgbà, èjì, èjì. Onka, been a long numbers. Bọ́ọ̀lù mélòó ló wà níbẹ̀? Ọgbà, ẹ̀ta, ẹ̀ta. Pẹ́pẹ́yẹ mélòó ló wà níbí? Ọgbà, ẹ̀rin, ẹ̀rin. Ọkọ̀ òfurufú mélòó ló wà lókè? Ọgbà, àrún, àrún. Onka, been a long numbers. Ẹṣin mélòó ló wà níbí? Ọgbà, ẹ̀fà, ẹ̀fà. Dónọ́ọ̀tù mélòó ló wà níbí? Ọgbà, èjì, èjì. Onka,
been a long numbers. Ọsàn mélòó ló wà lórí tábìlì? Ọgbà ẹ̀jọ. Bọ́ọ̀lù aláfẹ̀fẹ̀ mélòó ló wà níbí? Ọgbà ẹ̀sán. Ọ̀gẹ̀dẹ̀ mélòó ló wà níbí? Ọgbà ẹ̀wá. Let's explore the parts of the body. This is my head, and this is my chest. Ẹ̀yin ọ̀rẹ́ mi, ẹ káàbọ̀. Lónìí a máa kọ́ ẹ̀yà ara. Kí ni mo pè é? Ẹ̀yà ara. Orí. Fọwọ́ kan orí tìẹ náà. Ó gbà á. Orí mi. Ó gbà á. Pàtẹ́wọ́ fúnra ẹ̀. Èjìká. Fọwọ́ kan èjìká tìẹ náà. Èjìká ẹ̀dà. Ó gbà á. Èjìká. Orúnkún ẹ̀dà. Fọwọ́ kan orúnkún ẹ̀. Ó gbà á. Orúnkún. Ẹsẹ̀. Fọwọ́ kan ẹsẹ̀. Ẹ̀dà. Ẹsẹ̀. Ó gbà á. Pàtẹ́wọ́ fúnra rẹ̀. Ojú ẹ̀dà. Fọwọ́ kan ojú ẹ̀. Ó gbà á. Ojú. Imú ẹ̀dà. Ó gbà á. Imú. Ẹnu ẹ̀dà. Fọwọ́ kan ẹnu ẹ̀. Ó gbà á. Ẹnu. Etí. Fọwọ́ kan etí ẹ̀. Etí ẹ̀dà. Ó gbà á. Etí. Ahọ́n ẹ̀dà. Fọwọ́ kan ahọ́n ẹ̀. Ahọ́n. Oríjìká, ọrùnkún, ẹsẹ̀, ojú, etí, imú.
fò sókè. Ọmọ Yorùbá, bèrè mọ́lẹ̀, bèrè mọ́lẹ̀. Ọmọ Yorùbá, káwọ́ sókè, káwọ́ sókè. Ọmọ Yorùbá. Orí mi, èjìká mi, orúnkún ẹsẹ̀. Orí mi, èjìká mi, orúnkún ẹsẹ̀. Orí mi, èjìká mi, orúnkún ẹsẹ̀. Ojú, ẹnu, imú àti. Ẹ kú àbọ̀. Dára ṣẹ̀ ń jí láàárọ̀. Tí Dára bá ti jí, ó máa ń gbàdúrà. Baila shi foyiwa la foyiwa la foyiwa. Baila shi foyiwa lọ́jẹ́ ojúmọ́. Obìnrin a máa kúnlẹ̀ kí òbí rẹ̀. Kúnlẹ̀. Bísí ń kúnlẹ̀ fún àwọn òbí rẹ̀. Kúnlẹ̀. Bísí wí pé ìyá mi. Ọmọkùnrin a máa dọ̀bálẹ̀. Dìde. Bàbá mi. Àwọn méjèèjì ń múra ilé ìwé. Ìyókò àti àdá kò ì pé o. Iṣẹ́ àgbẹ̀ Ẹni ṣẹ́ ilé wa, ẹni kò ṣiṣẹ́. a máa jalè. Ìwé kíkọ́ Òhùwà láì sí oko. àti àdá. Òhùwà kò ì pé o, rárá kò ì pé o. Dára rí adìyẹ. Ó rí adìyẹ. Adìyẹ sáré. Adìyẹ ń sáré. Adìyẹ. That's Yoruba I speak. That's Yoruba I speak. Ikaroma, Ikarosa. That's Yoruba I speak. Dára àti Bísí ń ṣiṣẹ́ ilé. Iṣẹ́ ilé. Wọ́n ń gbálẹ̀, wọ́n sì ń nu orí tábìlì. Bísí ń nu orí tábìlì. Ó ń nu tábìlì. Dára ń gbá ilẹ̀. Ó ń gbá ilẹ̀. Gbogbo wọn ń jẹun pẹ̀lú àwọn òbí wọn. Jẹun. Mo fẹ́ràn láti máa jẹun. Mo máa ń jẹun. Mò ń jẹun. That's Yoruba I speak. That's Yoruba I speak. Ekaroma,
Karosa, that's Yoruba. Dara àti Bíṣí ń lọ sùn. Wọ́n ń sùn. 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 Wọ́n ń sùn. Tí ọkọ àti àdá kò ì pẹ́ o, kò ì pẹ́ o. Ó dàbọ̀. Ó dàbọ̀. Hey, let's dance. Echa los soja, ká lọ ra ohun ìsebẹ̀. Echa los soja, tẹ̀lé mi lọ sọ́jà, ká lọ ra ohun ìsebẹ̀. Ìyá Dara àti Bíṣí fún Dara àti Bíṣí ní orúkọ àwọn nǹkan kan láti rà ní ọjà. Dara àti Bíṣí wọ́n forí lé ọ̀nà ọjà láti ra àwọn èlò ìsebẹ̀ àti gbogbo nǹkan tí ìyá wọn rán wọn. Ẹ já tẹ̀lé wọn lọ. Ọ̀pẹ òyìnbó. Ibo ni ọ̀pẹ òyìnbó yẹn wà? Aha! Pineapple. Ọ̀pẹ òyìnbó. Ọ̀pẹ òyìnbó. Aha! Ọ̀gẹ̀dẹ̀. Bananas. Ọ̀gẹ̀dẹ̀. Bananas. Ọ̀gẹ̀dẹ̀. Ọsàn. Oranges. Ọsàn. Oranges. Ọsàn. Aha! Mọ́ngòrò. Mọ́ngòrò. Mangoes. Mọ́ngòrò. Aha! Leafy greens. Ẹ̀fọ́. Leafy greens. Ẹ̀fọ́. Leafy greens. Atarodo. Peppers. Atarodo. Peppers. Atarodo. Peppers. Àlùbọ́sà. Onions. Àlùbọ́sà. Onions. Àlùbọ́sà. Onions. Oil. Òróró. Oil. Òróró. Oil. Òróró. Oil. Epo pupa. Palm oil. Epo pupa. Palm oil. Epo pupa. Palm oil. Dara àti Bíṣí wọ́n ti ṣe tán. Ẹ pàtẹ́wọ́ fúnra yín. Ìyá wọn ti dúró dè wọ́n nínú mọ́tò. Ìyá wọn ń dúró dè wọ́n nínú mọ́tò. Inú ọjà tàrí ń tẹja, lárí alákòóní bẹ̀rẹ̀, ibi náà ti yẹ̀dẹ̀ wà mẹ́, àwọn ọlọ́jà wà níbẹ̀. Nínú ọjà ẹlẹ́ja, nínú ọjà ẹlẹ́ja, ìgbín wà níbà, ẹja wà níbà, àtẹ̀dẹ̀ náà. Àwọn oníyà ọlọ́jà wọ̀n rẹ́rìn sí wa, àwa ọmọdé. Èmi fẹ́ràn àti màlà sọ́jà, ọjà ẹja, ọjà ẹlẹ́ja, ọjà ẹlẹ́ja. Dara àti Bíṣí ti wá sí ọjà ẹlẹ́ja. Wọ́n fẹ́ ra àwọn nǹkan tí ìyá wọn rán wọn nínú ọjà yìí. Ẹ jẹ́ ká bá wọn ká lọ wo àwọn nǹkan tí wọ́n fẹ́ rà kí wọ́n dẹ̀ sọ orúkọ àwọn nǹkan yẹn fún wa. Ẹja fish. Ẹja fish. Ẹja. Alákàn crab. Alákàn crab. Mr. Krusty Krab. Alákàn. Ìgbín snails. Ìgbín snails. Ìgbín. Kí ni mo mú sáwá mi o? Àlùbọ́sà ló ń jẹ. Kí ni mo mú sáwá mi o? Ọ̀gẹ̀dẹ̀ ló ń jẹ. Kí ni mo mú sáwá mi o? Ọsàn ló ń jẹ. Kí ni mo mú sáwá mi o? Àtàròdò ló ń jẹ.
mi gbọ́. Àtàròdò ló ń jẹ́ òpè. Ṣé àtàròdò ló ń jẹ́ òpè. Àtàròdò ló ń jẹ́. Wow! Èdè. Shrimps. Èdè. Shrimps. Èdè. Ẹ̀pà. Groundnuts. Ẹ̀pà. Groundnuts. Ẹ̀pà. Oh! Ìrẹsì. Rice. Ìrẹsì. Rice. Ìrẹsì. Ẹ̀wà. Beans. Ẹ̀wà. Beans. Ẹ̀wà. Beans. Gàrí. Cassava flakes. Gàrí. Cassava flakes. Gàrí. Gàrí, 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 oúnjẹ gidi fọ́mọ Yorùbá. Ẹ̀wà, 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 oúnjẹ gidi fọ́mọ Yorùbá. Gàrí, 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 oúnjẹ gidi fọ́mọ Yorùbá. Ẹ̀wà, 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 oúnjẹ gidi fọ́mọ Yorùbá. Oúnjẹ gidi fọ́mọ Yorùbá, fọ́mọ Yorùbá, fọ́mọ Yorùbá. Bísí àti Dára ti ṣetán nínú ọjà. Ẹ pàtẹ́wọ́ fúnra yín. Ọmọ dáadáa nìyín. Ẹ̀yin ọ̀rẹ́ mi, báwo ni? Lónìí a máa kọ́ ọ̀rọ̀ àti ìdàkejì ní èdè Gẹ̀ẹ́sì, èyí túmọ̀ sí word and opposite. Lónìí a máa mú ńlá àti kékeré bí ọ̀rọ̀ àti ìdàkejì. Bí àpẹẹrẹ, ẹni yìí ń fún afẹ́fẹ́ kékeré, afẹ́fẹ́ kékeré, kékeré. Ó tún wá fún afẹ́fẹ́ ńlá, ńlá. Big balloon, small balloon. Small balloon, big balloon. Afẹ́fẹ́ kékeré àti afẹ́fẹ́ ńlá. Ẹ jẹ́ á tún ṣe lẹ́ẹ̀kan sí i. Afẹ́fẹ́ kékeré, small. Afẹ́fẹ́ ńlá, big. Ìbéèrè, èwo ni kékeré nínú àwọn méjèèjì? Èwo ni kékeré? Eku ni kékeré, erin ni ńlá. Small mouse, big elephant. Èwo ni ńlá nínú àwọn méjèèjì? Ńlá. Kìnìún ni ńlá, ológbò ni kékeré. Ó gbà á. Èwo ni ńlá nínú àwọn mọ́tò yìí? Mọ́tò pupa ni ńlá, ńlá. Ajá ńlá, ajá ńlá, ẹ̀gbọ́n mi ní ajá kó, ajá ńlá ni. Ajá kékeré, ajá kékeré, mo ní ajá kékeré o, ajá kékeré. Ajá ńlá, ajá ńlá, ẹ̀gbọ́n mi ní ajá kó, ajá ńlá ni. Ajá kékeré, ajá kékeré, mo ní ajá kékeré o, ajá kékeré. Ajá ńlá, ẹ̀gbọ́n mi ní ajá kó, ajá ńlá ni. Ajá kékeré, mo ní ajá kékeré o, ajá kékeré. Ajá ńlá, ẹ̀gbọ́n mi ní ajá kó, ajá ńlá ni. Ajá kékeré, mo ní ajá kékeré o, ajá kékeré. Èwo ni kékeré nínú àwọn méjèèjì? Ọgbà ìjàpá ni kékeré, kékeré. Ẹdìẹ wo ni ńlá nínú àwọn méjèèjì? Ọgbà ńlá, ńlá. Àga wo ni kékeré nínú àwọn méjèèjì? Ọgbà kékeré, kékeré. Ẹja wo ni ńlá nínú àwọn méjèèjì? Ọgbà
ńlá ńlá. Èwo ni kékeré nínú àwọn méjèèjì? Ó gbà á. Ìgbín ni kékeré. Ìgbín ni kékeré. Kékeré. Ilé wo ni ńlá nínú àwọn méjèèjì? Ó gbà á. Ńlá ńlá ńlá. Mo ní jàpá kékeré, orúkọ rẹ̀ ń jẹ́ Jẹ́gán. Ó bọ́ sínú balùwẹ̀ láti wọ gbọ̀ngbọ̀n iléwé. Ó mú omi balùwẹ̀ náà. Ó já ṣe kékeré. Nísìnyí ó wà nílẹ̀ ara, ó yàtọ̀ rọ̀ ṣètò ló jẹ́. Ifọ̀ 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 bẹ́ẹ̀. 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 Mo ní jàpá kékeré, orúkọ rẹ̀ ń jẹ́ Jẹ́gán. Ó bọ́ sínú balùwẹ̀ láti wọ gbọ̀ngbọ̀n yẹ̀wẹ̀wẹ̀. Ó mú omi balùwẹ̀ náà. Ó já ṣe kékeré. Nísìnyí ó wà nílẹ̀ ara, ó yàtọ̀ rọ̀ ṣètò lọ́jẹ́. Ifọ̀ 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 bẹ́ẹ̀. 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 Èmi á máa ṣiṣẹ́ mi, èmi á máa ṣiṣẹ́ mi. Tólùkọ́ bá ní kí n ṣiṣẹ́ o, èmi á máa ṣiṣẹ́ mi. Èmi á máa kàwé mi, èmi á máa kàwé mi. Ìgbà ìwé bá dé o, èmi á máa kàwé mi. Èmi á máa bọ̀rọ̀, èmi á máa bọ̀rọ̀. Tóbi mi bá ní kí n ṣe nǹkan, èmi á máa bọ̀rọ̀. Èmi á máa kàwé mi, èmi á máa kàwé mi. Tólùkọ́ bá ní kí n kàwé o, èmi á máa kàwé mi. Èmi á máa ṣiṣẹ́ mi, èmi á máa ṣiṣẹ́ mi. Tígbà ìṣe bá dé o, èmi á máa ṣiṣẹ́ mi. Èmi á máa bọ̀rọ̀, èmi á máa bọ̀rọ̀. Tóbi mi bá ní kí n ṣe nǹkan, èmi á máa bọ̀rọ̀. Báwo ni ẹ̀yin ọ̀rẹ́ mi? Lónìí a máa kọ́ nǹkan rẹpẹtẹ. Ẹ jẹ́ ká lọ. Ẹ pàtẹ́wọ́, ẹ tún kọrin, la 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 la. Ẹ gbé mọ́lẹ̀, ẹ tún yí padà yípe. Káwọ́ sókè, rọmọlẹ́kùn, ọmọ ti sùn. Ọmọ ti sùn. Kíni? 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 Ọmọ ti sùn. A dẹ̀ gbọ́dọ̀ jí ọmọ. Ọ̀kan, èjì, ẹ̀ta, ọ̀kan, èjì, ẹ̀ta, dìde, dìde. Ẹ pàtẹ́wọ́, pa pa pa. Ẹ tún kọrin, la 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 la. Ẹ gbé mọ́lẹ̀, ẹ tún yí padà yípi. Káwọ́ sókè, rọmọlẹ́kùn, ọmọ ti sùn. Ọmọ ti sùn. Ọmọ ti sùn. Báyìí a máa kọ́ àkókò inú ọjọ́. Àkókò ọjọ́. Ó ṣe dára, ọmọ dáadáa ni ẹ́. Ọjọ́ ti mọ́ ní ìdílé Bíṣí àti Dara. Dara ṣẹ̀ ń jí, ó ń yán. Káàárọ̀ Dara. Ìwòyí nínú ọjọ́ ni a máa ń pè ní àárọ̀, morning. Àárọ̀, morning.
àárọ̀. Ìkíni ìwòyí ni ẹ káàárọ̀. Ẹ káàárọ̀. Good morning. Ẹ káàárọ̀. Ìdàkejì ọjọ́ ni a máa ń pè ní ọ̀sán. Tágo méjìlá bá ti lù ni a máa ń pè ní ọ̀sán. Ọ̀sán afternoon. Ọ̀sán afternoon. Ìkíni ìwòyí ni ẹ káàsán. Good afternoon. Ẹ káàsán. Good afternoon. Ẹ káàsán. Ìdàkẹta ọjọ́ nígbà tí òòrùn bá ti ń wálẹ̀ tí ìta bá ti ń dúdú díẹ̀díẹ̀ òun ni a máa ń pè ní ìrọ̀lẹ́. Evening. Ìrọ̀lẹ́. Ìdàkẹrin ọjọ́ nígbà tí òṣùpá bá jáde òun ni a máa ń pè ní alẹ́. Ìwòyí ni a máa ń tan àtùpà tàbí àwọn iná inú ilé. Ìkíni ìwòyí ni ẹ káalẹ́. Good night. Ẹ káalẹ́. Good night. Òjò ń rọ̀, òṣùmàrè dẹ̀ ti jáde. Òṣùmàrè rainbow. Òṣùmàrè rainbow. In the morning I greet Eka. In the afternoon I say Eka. In the evening time I say Eka. That's Yoruba I speak every single day. It's her. I show my culture every time I greet. In the morning when I wake up, first thing that I speak Yoruba on my tongue. That's the language that I keep. See my mommy in the kitchen smiling by the door. I say Karoma, she loves me even more. See my daddy getting ready, fresh and on the go. I say Karo, so just to let my respect show. Sun coming up and my day feels new. Yoruba in my mouth and I greet my crew. Woo! In the morning I greet Ekaro. In the afternoon I say Eka. In the evening time I say Eka. That's Yoruba I speak every single day. Hey ma, it's her. I show my culture every time I greet. When in the afternoon heat and the sun real bright, I'm walking down the street and I'm feeling alright. See my teacher, I'm polite. I don't act stronger than man. I say Karoma. Neighbors at the shop, aunties selling by the stand. I say Kasan with a wave of my hand. Everywhere I go, my respect is strong, cause Yoruba greeting always carry me along. In the morning I greet Ekaro. In the afternoon I say Ekasan. In the evening time I say Ekale. That's Yoruba I speak every single day. It's I show my culture every time I greet. When it's evening time and the sky turns gold and I'm headed back home, days starting to fold. See my elders sitting down talking nice and slow. I say Kalema so they ready know. Uncle's on the porch chilling in the house. Say Carlson, listen, just to show I care. From the sunrise light to the late night street, Yoruba is the rhythm and respect is the beat. Woo! In the morning time I go Ekado. In the afternoon I say Ekado. In the evening time I say Ekale. That's Yoruba I speak every single day. I show my culture every time I greet. Hey, in the morning and I say Ekado. In the afternoon I say Ekado. In the evening and I say Ekale. That's Yoruba I speak every single day. I show my culture every time I greet. Ekado in the morning, yeah, that's how I start. Ekasen in the afternoon, I say it from the heart. Ekale in the evening when the sun goes down. Yoruba that I speak is my culture, my crown. Ní báyìí a máa kọ́ ọjọ́ ọ̀sẹ̀. Àwọn ọjọ́ tó wà nínú ọ̀sẹ̀. Ìyẹn túmọ̀ sí days of the week. Days of the week. Days of the week. Ọjọ́ ọ̀sẹ̀. Ọjọ́ ọ̀sẹ̀. Sunday ni a máa ń pè ní àìkú. Sunday. Àìkú. Monday ni a máa ń pè ní ọjọ́ ajé. Monday. Ọjọ́ ajé. Tuesday ni a máa ń pè ní ọjọ́ ìṣẹ́gun. Tuesday, ọjọ́ ìṣẹ́gun. Wednesday ni a máa ń pè ní ọjọ́rú. Ọjọ́rú. Thursday ni a máa ń pè ní ọjọ́bọ̀. Ọjọ́bọ̀. Friday ni a máa ń pè ní ẹtì.
ẹtì. Friday ẹtì. Saturday ni a máa ń pè ní àbámẹ́ta. Àbámẹ́ta. Lórí kan tá máa ń kọ tá fi máa ń rántí àwọn ọjọ́ tó wà nínú ọ̀sẹ̀ mo máa kọ fún yín. Ẹ fetí sílẹ̀ o. Àìkú ajé ìṣẹ́gun ọjọ́rú ọjọ́bọ̀ ẹtì àbámẹ́ta. Àìkú ajé ìṣẹ́gun ọjọ́rú ọjọ́bọ̀ ẹtì àbámẹ́ta. Ní báyìí a máa kọ́ àwọn ìkọsílẹ̀ ojú facial expressions ìkọsílẹ̀ ojú. Ojú ẹ̀rín smiley face. Ojú ẹ̀rín smiley face. Ojú ìbànújẹ́ sad face. Ojú ìbànújẹ́. Ojú ìbínú angry face. Ojú ìbínú angry face. Ojú àpárá silly face. Ojú ẹ̀rín mi ní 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 ojú tó bínú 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 ní ojú yàlẹ́lẹ́nu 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 ní ojú bànújẹ́ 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 ní ojú àpárá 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 ní ojú tó sùn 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 ojú tó rẹ́rìn ní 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 ojú tó rẹ́rìn ní. Eranko. Animals in Yoruba. Eroko, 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 eroko. Eroko, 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 eroko. Báwo ni? Orúkọ mi ni Ẹ̀yẹ̀ká. Lónìí, a máa kọ́ pa àwọn ẹranko inú ilé àti inú igbó. Ẹ má mi ká lọ. Pẹ́pẹ́yẹ. Kí lorúkọ ẹranko tó so pápá? Pẹ́pẹ́yẹ. Kí lorúkọ ẹranko tó so pápá? Kí lorúkọ ẹranko tó so pápá? Pẹ́pẹ́yẹ.
lorúkọ ẹranko tó sọ wúfù? Ajá. Kí lorúkọ ẹranko tó sọ wúfù? Ajá. Kí lorúkọ ẹranko tó sọ wúfù? Kí lorúkọ ẹranko tó sọ wúfù? Ajá. Kí lorúkọ ẹranko tó sọ múmú? Màálù. Lorúkọ ẹranko tó sọ múmú? Màálù. Ẹranko tó sọ múmú. Kí lorúkọ ẹranko tó sọ múmú? Màálù. Òjò ń rọ̀, òjò ń rọ̀, òtútù mú, òtútù mú. Ẹ̀rí fẹ́ sí, ó àdáwọ̀ bòmú, ó dáwọ̀ bòmú. Àṣìn, ó dáwọ̀ bòmú. Àṣìn, ó dáwọ̀ bòmú. Òjò ń rọ̀, òjò ń mú, òtútù mú, òtútù mú. Ẹ̀rí fẹ́ sí, ó àdáwọ̀ bòmú, ó dáwọ̀ bòmú. Àṣìn, ó dáwọ̀ bòmú. Kí lorúkọ ẹranko tó sọ bàbá? Àgùntàn. Kí lorúkọ ẹranko tó sọ bàbá? Àgùntàn. Ẹranko tó sọ bàbá. Àgùntàn. Àgùntàn. Ẹranko tó sọ. Ejò. Lorúkọ ẹranko tó sọ. Ejò. Lorúkọ ẹranko tó sọ. Ejò. Kí lorúkọ ẹranko tó sọ. Ejò. Kí lorúkọ ẹranko tó sọ mẹ́. Ewúrẹ́. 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 Ẹranko tó sọ wàwá. Ọ̀bọ. Kí lorúkọ ẹranko tó sọ wàwá. Ọ̀bọ. Kí lorúkọ ẹranko tó sọ wàwá. Ọ̀bọ. Kí lorúkọ ẹranko tó sọ wàwá. Kí Ọ̀bọ. lorúkọ ẹranko tó sọ trick trick trick. Ẹyẹ. Kí lorúkọ ẹranko tó sọ trick trick trick. Ẹyẹ. Kí lorúkọ ẹranko tó sọ trick trick trick. Ẹyẹ. Kí lorúkọ ẹranko tó sọ trick trick. Ẹyẹ. Kí lorúkọ ẹranko tó sọ kúkú. Adìyẹ. Kí lorúkọ ẹranko tó sọ kúkú. Adìyẹ. Ìgbà tí mo lọ sí gbọ́ lọ́jọ́ kan, mo rí kìnìún tó lọ jẹjẹlí. Kìnìún sọ pé ebi ń pa òun, mo wá wò pé kí ni mo wá fẹ́ ṣe. Sáré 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 dúró. Sáré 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 dúró. Sáré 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 dúró. Ìgbà tí mo lọ sí gbó lọ́jọ́ kan, mo rí kìnìún tó lọ jẹjẹlí. Kìnìún sọ pé ebi ń pa òun, mo wá wò pé kí ni mo wá fẹ́ ṣe. Sáré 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 dúró. Sáré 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 dúró. Ìgbà tí mo lọ sí gbọ́ lọ́jọ́ kan, mo rí kìnìún tó lọ jẹjẹlí. Kìnìún sọ pé ebi ń pa òun, mo wá wò pé kí ni mo wá fẹ́ ṣe. Sáré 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 dúró. Sáré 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 dúró. Sáré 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 dúró. Ìgbà tí mo lọ sí gbó lọ́jọ́ kan, mo rí kìnìún tó lọ jẹjẹlí. Kìnìún sọ pé ebi ń pa òun, mo wá wò pé kí ni mo wá fẹ́ ṣe. Sáré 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 dúró. Sáré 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 dúró. Ọmọ Yorùbá lèmi o, lèmi o, lèmi o, ọmọ Yorùbá. Ìjọ ti yá, ìjọ ti yá. Ọmọ Yorùbá, ọmọ Yorùbá. Ìjọ ti yá, ìjọ ti yá, ìjọ ti yá. Ọmọ Yorùbá, ọmọ Yorùbá. Ìjọ ti yá, ìjọ ti yá. Ọmọ Yorùbá, ọmọ Yorùbá. Fò sókè, fò sókè. Ọmọ Yorùbá, ọmọ Yorùbá. Bèrè mọ́lẹ̀, bèrè mọ́lẹ̀. Ọmọ Yorùbá, ọmọ Yorùbá. Káwọ́ sókè, káwọ́ sókè. Ọmọ Yorùbá, ọmọ Yorùbá.
Ijotia, Ijotia. Ọmọ Yorùbá, ọmọ Yorùbá. Ijotia, Ijotia, Ijotia. Ọmọ Yorùbá, ọmọ Yorùbá. Ijotia, Ijotia. Ọmọ Yorùbá, ọmọ Yorùbá. Fò sókè, fò sókè. Ọmọ Yorùbá, ọmọ Yorùbá. Bèrè mọ́lẹ̀, bèrè mọ́lẹ̀. Ọmọ Yorùbá, ọmọ Yorùbá. Káwọ́ sókè, káwọ́ sókè. Ọmọ Yorùbá, ọmọ Yorùbá. Ijotia, Ijotia. Ọmọ Yorùbá, ọmọ Yorùbá. Ijotia, Ijotia, Ijotia. Ọmọ Yorùbá, ọmọ Yorùbá. Ijotia, Ijotia. Ọmọ Yorùbá, ọmọ Yorùbá. Fò sókè, fò sókè. Ọmọ Yorùbá, ọmọ Yorùbá. Bèrè mọ́lẹ̀, bèrè mọ́lẹ̀. Ọmọ Yorùbá, ọmọ Yorùbá. Káwọ́ sókè, káwọ́ sókè. Ọmọ Yorùbá, ọmọ Yorùbá. Ọmọ Yorùbá lèmi o, lèmi o, lèmi o. Ọmọ Yorùbá lèmi o, lèmi o. See you next time. Ó dàbọ̀. See you next time. Bye. Ó dàbọ̀.